Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ẹ̀ṣẹ̀ àmì torí Jónátánì ni Dáfídì ṣe sí Mẹ́fíbóṣẹ́tì lóore, yes or no. Ìwé Sámúẹ́lì kejì chapter 9 verse 1 torí pé o ráàyè ṣàmì torí pé o wá sí kíláàsì yìí. Mo kéde ẹ̀ láti òní lọ àwọn tó sàn jù ẹ lọ tó dáa jù ẹ lọ wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe oore ọwọ́ wọn fún ẹ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé wòlíì Jeremáyà orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n rẹ̀. Jeremáyà chapter 32 verse 27. Wò èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran. Ohun kan wà tí ó ṣòro fún mi bí ìbéèrè tó ń fẹ́ ìdáhùn nínú ẹsẹ̀ ìbéèrè ni Ọlọ́run tó dáyé àti ọ̀run ń béèrè lọ́wọ́ ẹ̀yin tó wà ní class àti nípasẹ̀ èmi tó jẹ́ pé láàrin àwọn ẹ̀kọ́ ìríjú Olódùmarè tó kéré jù láàrin wọn yìí bí ó ṣe lo Jeremáyà láti béèrè lọ́wọ́ gbogbo ayé nígbà náà. Inú ẹsẹ̀ bíbélì yìí ni he that sent me Ọlọ́run Masokumo ẹni tí kì í lé ni kó tó bá ni kì í wá ni kó tó rí ni kì í dẹ̀ sọ́yàn kó tó múyàn sí kó báyìí ló ti fi Masokumo Word and Prayer Message yìí rán mi sí ẹ̀yin tó tó ní àǹfààní láti wá sí kíláàsì ní sáà yìí. Eléyìí ní series 2 àkòrí ni what God will not do, ohun tí Ọlọ́run kò ní ṣe. Case study wa níbí ní onísun ẹ̀jẹ̀ a máa kọ́ ẹ̀kọ́ yẹn láti ní ìwé Máàkù orí 5 ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n sí ẹsẹ̀ ìkọkàndínníọgbọ̀n rẹ̀. Mark chapter 5 verse 27 to 29. Nígbà tí ó gbúròó Jésù ó wá sẹ́yìn láàrin ọ̀pọ̀ ènìyàn ó fọwọ́ kan aṣọ rẹ̀ nítorí wípé mo bá ṣàlè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀ ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára nínú àrùn náà. Kábíyèsí Ọlọ́run níṣẹ́ ìyanu awogba àrùn onípa àti agbára gbogbo níṣe ní ọwọ́. Obìnrin yẹn onísun ẹ̀jẹ̀ ní ráìbù koríko ẹ̀ ó gbé ìgbésẹ̀ ó dẹ̀ wọ́ọ̀kì fún ọ̀rọ̀ Ọlọ́run ṣe mọ̀ lára 23:7 ìwé òwe. Ó ní bí ó ti ń ṣírò lé ọkàn rẹ̀ bẹ́ẹ̀ ni orí ó rò lọ́kàn ó gbé nígbésẹ̀ ó dẹ̀ wọ́ ó mú yes jáde fún underline. Ẹ̀yin tí arán mi sí tó wà ní kíláàsì ní ọ̀sẹ̀ yìí lórí ohun tí àbí lónìí ló ṣe lọ́dún yìí nígbà yóò tó ní àǹfààní láti máa wọlé lórí ohun tó yẹ kó o ṣe tó bá ṣe ń retí pé Ọlọ́run á fipá mú ẹ Ọlọ́run ò ní fipá mú ẹ nínú ohun tí Ọlọ́run kì í ṣe pé kò lágbára láti ṣe ohun tí kò ní ṣe mí ni pé kò ní fipá mú ẹ. He will not force you or compel you to start that business, that ministry, that wedding, that schooling. Kò ní fipá mú ẹ o. Kì í ṣe pé kò ní agbára láti fipá mú wa ó lágbára ẹ ó lè ṣe ṣùgbọ́n ó ti dá wa ní free moral agent ó ti dá wa láti lè yàn. Mo ṣe research de Deuteronomy 30 verse 19 ó ní mo fi ikú àti ìyè síwájú yín mo fi ègún àti ìbùkún síwájú yín ó ní kí a yan ìkan ó lè mú wa fipá ó lè fipá mú wa ká yan ìbùkún ká yan ìyè ṣùgbọ́n ó ní ká yan èyí tó bá wà ńbẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá wa nìyẹn. Kò ní fipá mú ẹ o ìwọ ló máa gbé ìgbésẹ̀ o. He will not compel you o. Ẹ jẹ́ kí n sọ fún wa pé obìnrin onísun ẹ̀jẹ̀ yìí Jésù kọ́ ló fipá mú pé kó wá bá òun fúnra ẹ̀ ló wá lẹ́pọ̀nà lẹ́yìn ọdún 12 tójú ẹ̀ tiri ṣége tí yóò sí solution jẹ́ pé no ni ọ̀rọ̀ ẹ̀ ń bá dé ó wá bá Jésù ó táwọn English ṣàmì sọ pé your decision determines how successful you will be in life, yes or no. Capital yes ni o. Ìwọ tí o wà ní kíláàsì yìí you have the power to start. O ní agbára Ọlọ́run ti fi agbára síbẹ̀ òun ló pé orí bẹ́ẹ̀. You have the resources to start. O kàn ní lọ́kàn pé o gbọ́dọ̀ náà pé o fẹ́ bẹ̀rẹ̀ big gbogbo tí o dẹ̀ nílò láti bẹ̀rẹ̀ business bẹ̀rẹ̀ ministry bẹ̀rẹ̀ ayé ìgbéyàwó yẹn bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn schooling yẹn ló gbọ́dọ̀ ní tán kó tó bẹ̀rẹ̀. Ara failure nìyẹn tó bá ti níyẹn lọ́kàn o. Series 2 ní eléyìí ìwọ ló máa gbé ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀. Ọlọ́run ní fipá mú ẹ o. Ìwé Aláwòye mi sọ pé mo pẹ́ kí n tó gbọ́n láyé ara ọgbọ́n ni o. Ẹni tí àìgbọ́n pa ló pọ̀ jù. God will not fail to make your ministry, to make your business a renowned and a blessing ministry, a blessing business, if you will not fail to inaugurate. Tó o bá ti kọ̀ láti fi ṣẹ́yàn lọ́lẹ̀ ministry yẹn kó bẹ̀rẹ̀ Ọlọ́run máa ṣe pátí ẹ̀ láti sọ ministry ẹ̀ di mọ̀ láti sọ ministry ẹ̀ di gíní o di alábùkún fún iṣẹ́ yẹn alábùkún fún. God will not fail you to make you become a degree holder if you will not fail to schooling. Tó o bá ti kùnà láti lọ gbé gbèsè kó fẹ́ kẹ́kọ̀ọ́ fẹ́ kàwé á tì ẹ́ lẹ́yìn ṣùgbọ́n òṣì ń dúró gidi kan. God will not fail you to make you reproduce if you will not fail to wed you. God will not fail you to make you become landlord if you will not fail to buy to make savings. Kó máa dáwọ́ jọ mo fẹ́ ra lẹ̀ mo fẹ́ kọ́lé kó dẹ̀ bẹ̀rẹ̀ sẹ́yìn Ọlọ́run ò ní ṣe kò ní sẹ́ kò ní já ìkulẹ̀ nípa tiẹ̀ o. Ìwọ náà ló máa gbégbèsẹ̀ kó wá ní fipá mú ẹ torí pé kéré o. Èmi tó ń bá ẹ sọ̀rọ̀ yìí iṣẹ́ ìránṣẹ́ teaching and praying ministry canteen mọ́dà mi ní ojú èdè mo ti bẹ̀rẹ̀ ní ọdún náà lọ́hùn 1997 ní Christ
Matthias Bible College and Seminary tó pé ọmọ ọdún mẹ́tàléníogún ẹni ọdún iṣẹ́ ìrànṣẹ́ ọdún mẹ́tàléníogún ní July 7 yìí ni mo ti bẹ̀rẹ̀. Ìgbà tí mo bẹ̀rẹ̀ báírò ìwé ló wà lọ́wọ́ mi, no material extra yìí lò ní out of nothing, kò sí nǹkan kan, kò sí $1 láti bẹ̀rẹ̀ láti fi ra yẹn kan. Ṣùgbọ́n kò dẹ̀ pẹ́ ní blackboard dé, kò dẹ̀ pẹ́ ní Ọlọ́run ló ẹnìkan àga wàásù onírin tẹ́rín kan tí mo fi ń ṣe tẹ́sán program káàkiri títí àdúgbò lóde. Ẹ̀yìn ìgbà yẹn mo ti wọ̀ lóògìjọ gan nígbà tó di ya 2000 níbi tó jẹ́ main campus yìí ni Ọlọ́run ló ẹnìkan láti gbé megaphone fún mi for the first time ní àjọ ayé mi tó jẹ́ pé mo dọ́gbọ́n sí mo tó ń lò nígbà yẹn. Ìgbàlá ní o kó tó di pé àwọn ọmọ school abẹ́ igi òbí ibẹ̀ la gbé kẹ́kọ̀ọ́ wa. Nígbà kan rí abẹ́ igi òbí làwọn student ń jókòó lẹ́lẹ̀, kò sí àpótí, kò sí benches náà ti ń kẹ́kọ̀ọ́ nígbà náà. Kó tó di pé Ọlọ́run lo board chairman léwe ìyẹn pastor Emmanuel Ọláyíwọlá Ọdẹrìn tó jẹ́ board chairman ilé ẹ̀kọ́ bíbélì wa yìí tó jẹ́ pé wọ́n kó lẹ̀ àní àwọn benches ẹ pé àwọn ọmọléèwé fi ń jókòó nígbà náà. Ìgbà tí mo bẹ̀rẹ̀ Ọlọ́run kan ló fi pá mú mi o, èmi ni mo bẹ̀rẹ̀ o. Ilé ẹ̀kọ́ bíbélì tèmi gan lọ láyé mi kì í ṣe Ọlọ́run ló bá mi bẹ̀rẹ̀ ni mo gbégbèsè, kò fi pá mú mi láti lọ bẹ̀rẹ̀, òun ló fi agbára sí mi nínú. Mo dẹ̀ pinnu àti lọ, mo dẹ̀ lọ. Owó ni ò sí, nígbà tó yá ó dẹ̀ make owó form $20. Mo fi ẹkún omijé ògùn wa kí n tó rí ni o. Ẹ wá wọ́wọ́ school bí ò tiẹ̀ pọ̀ nígbà náà èló ni wọ́n san nígbà náà o. Níjọ́ graduation ìkọ́nà olùkọ́ wa dúró, ọ̀jọ̀gbọ́n Adésínà báyẹn pè mí ní ọ aláìjẹsí dókítà báyẹn pé ó ní gba sátífíkẹ́tì o. Mo ní mo wà ókè sá tí mo tiẹ̀ tìlẹ̀ wọ graduation gown mo wọ̀ láàrin àwọn ẹgbẹ́ mi yìí. Ọlọ́run dẹ̀ gba ẹnu wọn ṣàṣẹ, àwọn sẹ́ẹ̀tì mi àtàwọn senior mi wọ́n dẹ̀ dìde pé èlò ni dókítà jẹ, èlò lówó school, wọ́n dẹ̀ dáwó jọ fún mi, mo dẹ̀ lọ sanwó náà. Ọ̀rọ̀ English àmíṣe ọ̀rọ̀ Ọlọ́run náà dẹ̀ ni o. Ó ní English àmíṣe pé God does not tell you how to cross river until you get there. Nǹkan tó dá ẹ dúró nìyẹn. Ẹ̀mí tí lówó mi ń jẹ́ kó o ṣe ò ṣe. Ọlọ́run ní fipá mú ẹ o. Tó bá dẹ̀ gbégbèsè tó ṣe o lè wà lójú kan bẹ́ẹ̀ dágbọ́n odò. Má dẹ̀ di ẹ̀bi ìwà yí ẹ bẹ́ẹ̀ yẹn, má di irú Ọlọ́run pé failure stagnation tó dé báyìí pé Ọlọ́run kọ́ o aràn mi sí ẹ̀yin tó ní àǹfààní láti wà ní kíláàsì. Kí n tó lọ gbàdúrà ẹ jẹ́ kí n parí báyìí inú mọ́tò mo lò ẹ̀ ní Èkó all route in Lagos ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tó yẹ pé ọ̀rọ̀ àti àdúrà yìí nígbà náà teaching and praying ministry nínú mọ́tò tó yẹ pé àwọn èèyàn ní àǹfààní láti mọ̀ mí dáadáa. Fẹ́ńdọ̀ èló ni magazine má sọ pé wọ́n yẹn, èló ni CD yẹn, èló ni ìwé ọwọ́ yẹn, èló ni kẹ́sẹ̀tì yẹn mò ń ta. Kó tó di pé rédíò dé àǹfààní mi tí wọ́n á dín gbà yẹn mo rántí ọ̀rọ̀ English àmì tí mo múlò ń gbà náà ni ó ní if you cannot do a great things you do small things in great way. Torí pé àǹfààní rédíò tí ì sí ẹ wá wo ibi tí wọ́n ń bá a dé lónìí báyìí àdẹ̀tí débi tá à ń lọ, ṣùgbọ́n a ò sí níbi tí a wà tẹ́lẹ̀ ní àná. Ibi tí ọ̀tá dẹ̀rù pé a máa wà ibẹ̀ kọ́ láwa ó mú wa tẹ̀síwájú. Ẹ̀yin tí ara mi sí, God will not force you or compel you to start. Ọlọ́run ò ní fipá mú ara tí ò ní ṣe nìyẹn o. Inú tí what God will not do ni pé kò ní fipá mú ẹ o. Ìwọ ló máa gbé ìgbésẹ̀ ló máa bẹ̀rẹ̀ o. Jẹ́ kí n filẹ̀ kí n lọ gbàdúrà yìí, kí n tó gbàdúrà o jẹ́ kí n parí báyìí pé mo pẹ́ kí n tó gbọ́n láyé ara gbọ́n ni o. Ẹni àìgbọ́n pa ló pọ̀ jù. God will not fail you if you will not pray. Jẹ́ n filẹ̀ bẹ̀ kí n lọ gbàdúrà. Táàyè bá wà ẹ ṣe àmì agbára tó dá ẹ dúró, agbára tó dè ẹ mọ́lẹ̀ tí yóò yẹ orí pé o lè bẹ̀rẹ̀ èyí tí ó yẹ kí o ṣe láyé láti ti pàṣẹ di ènìyàn. Where you are with what you are. Mo kéde ẹ lórúkọ Jésù. He that sent me ó fi àwọn agbára bẹ́ẹ̀ ṣòfò kí òun mẹ́sẹ̀gì tó wọ̀ lórúkọ Jésù. Ìkejì procrastination spirit, ẹ̀mí ojú ẹ̀mí ìbẹ̀rù tí ó jẹ́ kó o máa rí ara ẹ pé níṣe ló ṣe ayé wá ń tiẹ̀ nígbà tó bá ń wo ẹgbẹ́ mi tí wọ́n ń fulfill the purpose. Mo kéde ẹ by fire by thunder kí àwọn ẹ̀mí bẹ́ẹ̀ kí wọ́n fi ayé rẹ báyìí lórúkọ Jésù. Finally gbogbo ohun tí o nílò láti bẹ̀rẹ̀ nínú ayé ẹ àti ní àyíká ẹ tí o tí ríran rí di òní. He that sent me Ọlọ́run má sọ fún wọn a ṣí ẹ lójú ara lójú ẹ̀mí láti rí wọn báyìí fún ìmúlò ẹ lórúkọ Jésù. Àmín. Bí Ọlọ́run bá bùkún fún yín nípa mẹ́sẹ̀gì yìí ẹ jẹ́ ìbùkún fẹ́lòmíràn, ẹ sọ fẹ́lòmí, ẹ ṣíà ẹ dẹ̀ máa fọ́lọ̀ wa o. Ẹ wo ẹ lọ sí tẹlifíṣàn wa Masokúnmọ́ TV lórí YouTube, ẹ subscribe àwọn mẹ́sẹ̀gì wa ń bẹ. God bless you, God bless you ma. Ọ̀rọ̀ àti àdúrà la fi rán ẹ̀mí o. Iṣẹ́ Apostolic 6-4 teaching and praying ministry 23 years. O fẹ́ bá mi ṣàjọ̀dún owó àti ní tó da tó yẹ mí yẹ ògbó Ọlọ́run ayé wa o ni àfihàn mi àdẹ̀kú òun bẹ́ o. Èmi ò wá rẹ́ nìkan tí ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà máa ṣe tiẹ̀ tì kò sólúwa ẹ̀. Therefore BA Ọlọ́run Tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokúnmọ́ látọ̀rí òkè Masokúnmọ́ Ògìjó tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjó. Bákan náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò yí padà o 0805 605 5062 tàbí 0803 274 6913. CMBC
àti kọ́ ẹ̀mọ̀ graduate professor ti wá mo ti láǹfààní àti kọ́ wọn òyìnbó lókù tí mo fẹ́ kọ́ English teacher sọ pé the future you fail to see will never arrive minus a day today I'm gonna teach white men so shall it be. Jésù Ọlọ́run má sọ pé mọ́ ààyè ló wà.